yo àní ká pa president wa o ṣùgbọ́n ká sọ òótọ́ ọ̀rọ̀ fún kẹ́rù lè bà á kóun náà lè wá nǹkan ṣe àní ná epo wọn nǹkan wọn ọ́n jínigbé wàhálà ní gbogbo orílẹ̀-èdè àní wọn ò mọ̀ ṣe o àwọn náà jogún ẹ̀ ní ṣùgbọ́n jẹ́ ká tiẹ̀ jáde kí gbogbo wa sọ̀rọ̀ ṣe báwọn náà jáde nígbà kan táwọn náà sọ̀rọ̀ sí àwọn ìjọba kan ẹ jẹ́ káwa náà jáde ká sọ̀rọ̀ títọ́ fún wọn kó lè mọ̀ pé àwa náà lẹ́nu níbẹ̀ èyí ni ìmọ̀ràn mi fún gbogbo Yorùbá ẹ gbàárò o Yorùbá ẹ ronú o a kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀ o. ẹ káàsán ẹ káalẹ́ àbítẹ̀sí ń bọ̀ wá. This is CrossBlogX TV. Don't forget to subscribe, like and share. Ó ti dójú ẹ̀ báyìí o. Bàbá wòlíì ìṣẹ̀lẹ̀ yìí jáde. Wọ́n fi ohun tó ń lágbára ránṣẹ́ sí President Tinubu. Wọ́n ní ẹ̀rù ń bà àwọn ibi tí gbogbo situation ìlú yìí ń lọ. Lórí insecurity, lórí ebi, lórí gbogbo oríṣiríṣi nǹkan. Wọ́n nígbà tí àwọn ìjọba tó kù wà ń bẹ̀ tí wọ́n ṣe àṣemáṣe bí wọ́n ti ń fi ara ní aráàlú pé ṣe báwọn náà lead protest nígbà yẹn. Wọ́n ní kẹ́yìn ọmọ Yorùbá wọ́n ní ẹ dìde o ẹ sọ̀rọ̀ sókè o wọ́n ní kò ń ṣe pé ká wá dákẹ́ kí gbogbo tiwa bá wa dákẹ́ ikú lọ́tún lọ́sì ebi gan pa àwọn èèyàn kíkú gan tó dé bàbá yìí tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ wá nǹkan fìdílé nǹkan ẹja jọpọ̀ lẹ́nu bàbá làgbàsẹ̀ lẹ́yìn ohun tí wọ́n ní sọ fún President Tinubu ẹja jọgbọ́. Yes, sir. If anybody said he's not scared about the situation of Nigeria or about the situation of our immediate environment or generally about the whole world, that person must be a wicked soul. If somebody said he's not scared with what is going on all around us, that person must be an adamant and a wicked and unscrupulous person. Me as a father, I am scared about the economic situation, security situation, political situation, and every other thing that surrounded our environment. We are scared. Every concerned person must be scared now. So if our president said he's not scared, he is scared. He's just trying to cover up his fear. He's scared. We are all scared. Let's admit our problem so that we can find out a solution to the problem. The situation presently is scary. Let us all admit that, and let's find a common solution to our problem. Ẹ jẹ́ kí gbogbo wa panu pọ̀ ká jọ bá President Ahmed Tinubu wí ká dẹ̀ bá àwọn òṣèlú wí. Ikọ́ parakọ̀, ikọ́ mọ́lé ńlá, ògiri parapọ̀ ó mẹ́rù ńlá. Ẹ káwa ọmọ Yorùbá náà ká parapọ̀ àkọlé dákẹ́ ká máa wò báyìí. A ní ká pa àbí ká lé wọn dànù. Ká tiẹ̀ bá wọn wí kí wọ́n lè mọ̀ pé àwa náà wà ní Nàìjíríà kí ẹ̀rù lè bà pírẹ́sídẹ̀ǹtì wa àtàwọn òṣèlú wa kí wọ́n lè mọ̀ pé àwọn ènìyàn yìí náà á lẹ́nu láti lè ṣe kíni láti lè sọ̀rọ̀ àkọ́ lè máa wò lọ báyìí. Àní kí pírẹ́sídẹ̀ǹtì kúrò ńbẹ̀ tó bá dẹ̀ máa kúrò ńbẹ̀ kó ṣe kíni kó kúrò ńbẹ̀ tó bá rí ṣe kó kúrò níbẹ̀. Wọn tó bá máa jókòó síbẹ̀ ẹ jẹ́ ká bá wọn wí ká sọ ẹ̀dùn ọkàn wa jáde. Ẹ jẹ́ kí gbogbo wa dìde àkọ́ lè máa dákẹ́ báyìí ká máa wò. Àparò kó gajà àparò kan lọ o àfi tó bá gorí ebè. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o, ọ̀rọ̀ ìyà leléyìí o, ọ̀rọ̀ ìyà. A kò lè máa wò báyìí kí a máa jẹ wá, kí a máa jẹ àwọn ọmọ wa, kó lè máa jẹ ọ̀la wa lójú wa.
dé àdẹ̀ lè dákẹ́ báyìí gẹ́gẹ́ bí Yorùbá tó bá di ní ọ̀la àwọn èdè tó kù máa sọ̀rọ̀ sí wa Nàìjíríà nígbà ayé Jonathan Yorùbá ló lè ń pò nígbà ayé Buhari Yorùbá ló ń pariwo kiri o pé wọn ò fẹ́ rí nǹkan wọn kò dẹ̀ wọ́n tó gbogbo eléyìí ó wá di àkókò tiwa báyìí ọmọ wa ni ọmọ lòmí kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí nídìí àwa dákẹ́ kì í ṣe bí eléyìí o àní ká pa pírẹsidẹ́ǹtì wa o ṣùgbọ́n ká sọ òótọ́ ọ̀rọ̀ fún kẹ́rù lè bà á kóun náà lè wá nǹkan ṣe àní ná epo wọn nǹkan wọn ọ́n jínigbé wàhálà ní gbogbo orílẹ̀-èdè àní wọn ò mọ̀ ṣe o àwọn náà jogún ẹ̀ ní ṣùgbọ́n jẹ́ ká tiẹ̀ jáde kí gbogbo wa sọ̀rọ̀ ṣe báwọn náà jáde ńgbà kan táwọn náà sọ̀rọ̀ sí àwọn ìjọba kan ẹ jẹ́ káwa náà jáde ká sọ̀rọ̀ títọ́ fún wọn kó lè mọ̀ pé àwa náà lẹ́nu níbẹ̀ èyí ni ìmọ̀ràn mi fún gbogbo Yorùbá ẹ gbàárò Yorùbá ẹ ronú o a kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀ o.